lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ ńlá mà leléyìí, home decoration, ẹ̀yin alákọ̀wé, ẹ̀yin lọ̀rọ̀ yìí mà bá wì, ẹ̀yin tẹ lajú èbó, ẹ̀yin ọ̀làjú èbó, ẹ̀yin lọ̀rọ̀ yìí mà ń bá wì. Orúkọ mi ni Lukumana Mayadari, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlálọ́lọ́kan ọ̀jọ̀kan. Àṣírí ayé lèyí tá a fẹ́ mẹ́nuba yìí o, ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dé o. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ yí pé ayé ń ṣeun. Ṣé gbogbo nǹkan lọ́wọ́ ayé ni? Gbogbo nǹkan náà kọ́ lọ́wọ́ ayé, àfọwọ́fà lọ́pọ̀. Níbi ọ̀làjú àlàjù, tọ́mọ́pọ̀lọpọ̀ fa wàhálà sínú ayé ẹ̀. Ẹ ní lọ́nà wo? Ara àwọn nǹkan tá a máa tò sínú ilé, ǹjẹ́ mọ̀ wípé máa ń gbàbọ̀dè? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń sáré káàkiri lónìí, wọ́n kóra ẹ̀ sí dààmú, ọwọ́ ara rẹ̀ náà ló sì fi fa wàhálà sínú ayé rẹ̀. Oríṣiríṣi eré jọ̀gànjọ̀gàn lẹlòmíì fi ṣe dẹkoréètì sínú ilé. Nínú ilé rẹ̀ bá ti fáin, kí ni wàhálà tó tún kóra ẹ sí? Okùn lọ́dà tó da. Tọ́bá jẹ́ pé kàlẹ́ńdà tó da kan ló gbé sí, it's okay. Eré lọ̀pọ̀lọpọ̀ máa tò káàkiri báyìí, eré. Oríṣiríṣi àlejò ni ó sì wà yín wá. Gbàlejò ọ̀wọ́ wálé gan, ṣálìjọ̀nú ìwọlé ni. Kò sílé tálìjọ̀nú kí wọ́. Bọ́ bá ṣe strong sí nínú àdúà ni ò ní jálìjọ̀nú ó lè ṣe nǹkan kan fún. Ọwọ́ á to eré oríṣiríṣi oníwọ̀ fi dẹkoréètì sínú ilé. Tí àwọn àlejò bá kó sára eré yìí, ó ní mọ̀ pé wàhálà ti ń débọ̀ nínú ilé rẹ̀ náà ló wà. Ọ̀làjú àlàjù. Òun lọ fa wàhálà sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́lẹ̀ mi bá ti ń ṣe pẹ̀lú ilé, eré tó ti gbàbọ̀dè ti ń bẹ́nu ilé, òun ó sì máa sáámi sí. O kúkú mọ̀. Gbogbo gudugudu tínú ilé ń dàrú, ìwọ́n tí ń jọ́ máa dàrú, ẹ̀mọ́ bí ó ti wá, ẹ̀yà àjá máa fura. Àìmọye nǹkan lèyẹn lè fi dẹkoréètì inú ilé, fúláwà gidi ń bẹ.
àwọn oúnjẹ kọrẹsàn tọjọ mọ bẹẹ bí èso àwọn nǹkan oríṣiríṣi tọ dáa ní ìbẹ yàtọ sí ká máa kéré kanú lé ẹjẹ ká máa sọ ara ṣe ẹjẹ ká máa sọ ara ṣe wọn nìkan kọ́ lọ́n dágbénú lé o ọmọ ọgbà kọ́ wọn nìkan kọ́ lọ́n gbénú lé ìwọ tilẹ̀kùn nù lé rẹ kọ́ wá jáde lọ. Tọ́ bá jáde látàárọ̀ tọ́ bá wọlé lálẹ́ kò sílẹ̀kùn pọ̀ fẹ́ wọlé ìwọ gan máa mọ̀ pé àgàgà kò tiẹ̀ gbọ́ kí nìkan kò ṣe wúrú ara rẹ̀ yọ kọ̀kọ́ sí bákan iná lọ́ máa wá kiri débi wípé kò tiẹ̀ wá tíráfù bóyá olóṣù kan àbọ̀ lọ̀sẹ̀ kan inú ilé rẹ̀ ọ̀fẹ́ wọ̀ oòrùn tó fi ibẹ̀ kọ́ lọ́ bá oòrùn tó fi sínú ilé yìí kọ́ lọ́ bá wọ́n gan mọ̀ pé inú ilé yàtọ̀ fúnra ara rẹ̀ ẹsẹ̀ máa wá gba ọ máa gbọ́ ọ mọ àwọn tí wọ́n ti ń lo tí wọ́n ti ń ṣe fàájì dìọ́ nínú ilé kó tó dé àwọn ẹ̀dẹ́ ènìyàn lọ́lọ́hún fi ṣe olórí lórí gbogbo nǹkan tọ́lọ́hún ọba dànù tó báwọn àlùjọ̀nù bá rí wa wọ́n máa sá fún wa àtẹni ọba lọ́ọ̀ fọwọ́ ààrẹ ẹ̀ fa wàhálà làjọ̀nù wọ́n wọ̀ lára dèpòdépò kó o tún á kéré bọlé wà àtàwọn àlùjọ̀nù ẹ̀ tí ẹ wá ń dán gbé ẹja kíì sára o ìṣẹ̀dá wo ní gbàbọ̀dé orí wo ní takò wá o ogi àṣejù ẹja sọ́ra fún bàbá ọgbọ́n ní bá ẹ sọ̀rọ̀ o 0803293298 ẹ̀yin ẹ̀dárapọ̀ wà ní wàsápù má dìlítì mẹ́sẹ̀jì yìí wọ́n náà sí ààrẹ káwọn èèyàn jàǹfààní láre orí wo ní takò wá o òjò kí balẹ̀ kí lè ọmọ gbàtura ayé gbogbo owó nìtura òjò kí sì rọ̀ kọ́ tà sí ilẹ̀ olóore wo ní tà sí wa gbogbo omi tá a bá ro kan rẹ síbi tá a ro kan rẹ sí orí ayọ̀ ọmọ àwọlé tó wà wùtìwùtì ire kẹ̀kẹ́. Thank you.